Ẹ̀yẹ́rù sí ọlọ́run. Ó di ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa ká páyọ ọlọ́run. Kí á bẹ̀rù ọlọ́run ká máa pé ó yá ọjọ́ kan ń bọ̀ dá ń lọ bá ọlọ́run. Ilé ayé tá a wọ ìrìn àjò ní tilẹ̀ bá ti mọ́ tilẹ̀ bá ti ń sún àsìkò tá a lọ bọ́ lọ ń sún mọ́ nìyẹn. Ó ń níkù ni kò lékún sí. Láàárọ̀ aláàárọ̀ àmọye àwọn èèyàn ní wọ́n tún kéde pé wọ́n sì láyé mọ́. Ó dá ní kàbí aago mọ́kànlá àbọ̀ ní wọ́n tún kéde pé wọ́n tó bá sìn ọ̀kan náà máa yá wa. Kọ́lọ́run bá ní forí jì wọ́n. Kọ́lọ́run bá ní gbà wọ́n lẹ́rú. Kọ́lọ́run bá ní rú àwọn ẹbí wọn lójú. Àwọn náà ta sẹ́kù láyé Ọlọ́run lọ́rẹ̀ mi wá má ti mú wa kún bẹ́ẹ̀ báyìí. Kí Jọba wá gbòdì káta sórí dáadáa. Orí díẹ̀ kí á pààyàn Ọlọ́run. Ká má fi ìgbésí ayé wa, ká má fi ráre. Ìpayọ̀ Ọlọ́run náà ni ìtẹ̀láṣẹ Ọlọ́run. Ká dá máa sí Ọlọ́run ọba màkà máa ń ṣe. Ká ìdàmádé bẹ̀rẹ̀ màkà jìnnà sí ti jẹ́ payọ̀ Ọlọ́run. Ọlọ́run fẹ́ ká gba òun lọ́kàn ṣoṣo. Ìgbà lọ́kàn ṣoṣo ara payọ̀ Ọlọ́run. Ó láàgbọ́ morogún pẹ̀lú lóhun, àìmorogún pẹ̀lú àyà payọ̀ Ọlọ́run. Ó ní ká máa kí wákàtí márùn-ún, ìkí wákàtí márùn-ún ara payọ̀ Ọlọ́run bàbá táyì kí bó ṣe káàkiri. Ó ní tí Ramadan bá dé ká gbáwé, tí Ramadan dé ká gbáwé ara payọ̀ Ọlọ́run. Ó lẹ́yìn tó bá lówó lọ́kọ́ yọ sàká, ká lówó lọ́kọ́ yọ sàká àyà payọ̀ Ọlọ́run. Ó lẹ́yìn tó bá lówó lọ́kọ́ lọ sí hajj, àyà payọ̀ Ọlọ́run. Ó ń dáa bá jẹ́ ọmọ káìdáadáa sáwọn òbí wa, káìdáa sáwọn òbí ara payọ̀ Ọlọ́run. Tá a bá jẹ́ òbí ká tọ́jú ọmọ wa dáadáa, ìtọ́jú ọmọ, ìrí ọmọ ara payọ̀ Ọlọ́run. Tá a bá jẹ́ ọkọ káìdáadáa síyàwó wa, ìnáwó lé lórí ká fàánú bá lò, àyà payọ̀ Ọlọ́run. Tá a bá jẹ́ ìyàwó ká gbọ́dọ̀ sọ́kọ wa lẹ́nu, ká dúró tì í ara payọ̀ Ọlọ́run. Aládùúgbò sàládùúgbò, káìdáadáa síra wa payọ̀ Ọlọ́run. Gbogbo Ọlọ́run ni ọ̀wá dá tẹ́sí ní ọ̀dá kájìnà sí ẹbọ ọ̀dá kájìnà sí ẹbọ. Kèfèrí ìyálá ìgbàgbọ́ ọ̀dá kájìnà sí àìgbàgbọ́. Ọtí mímọ ọ̀dá olè ọ̀já síná ọ̀dá. Owó èlé tá ń pè ní interest kọ̀dá. Owó ẹ̀yìn bribe kọ̀dá. Ìjàmbá ọ̀dá, ìké ọ̀dá, ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀dá, àbúṣe ọ̀dá, olè ọ̀dá, apààyàn ọ̀dá, yàwúyàwú gbájú ẹ̀. Ìmọ̀ gbé àwọn èèyàn sówó ká máa dúnàdúrà. Ìgbà àwọn èèyàn pa ká máa ta ẹ̀rọ ẹ̀wọ̀n gbogbo ilé padà ìjìrá. Sìnà ká máa sẹ́yún. Káwọn omi mọ́mura dáadáa kí á máa rin òhò kọ́dá. Àwọ̀rọ̀ jìnnà sí. Gbogbo àwọn àwa burúkú yìí tí a bá ti ń kọ́ lu a mọ̀ rí àjẹbọ àbúrò ẹ̀ láwùjọ. Sọ́tò Rome Aya 41. Ọlọ́ní ìbàjẹ́ ó gba orí ilẹ̀ ó gorí omi. Látàn tọ́mọ ẹ̀dẹ́ yẹn hù ní wá àbàjẹ́. Ọlọ́run ní àwa ń fi ìyá tọ́mọ ẹ̀dẹ́ yẹn lẹ́nu wò díẹ̀. Bóyá àwọn ajáwọ́ kó nu àbúrò wọn tí wọ́n ṣe torí ìjà tó balásọ̀dọ̀ lọ. Lẹ́yìn náà gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí. Àwa tá a mọ ká kó sojú ọ̀run. A rí i pé ètò lékè jù ó ní pé òní ni 27 oṣù Jùmọ́dá Àtàníyà. Oṣù kẹfà ọdún àwa mùsùlùmí tó bá jẹ ọjọ́ Sunday tó ń bọ̀ yìí lọ́jọ́ 29. Tó bá jẹ 29 Monday a jẹ first of Rajab. Tó bá jẹ 30 Tuesday tó ń bọ̀ a jẹ first of Rajab. Tó túmọ̀ sí pé oṣù Rajab ti wọlé tọ̀ wá. Kí ló ń pè lóṣù Rajab? Ìyẹn la bá lọ́dọ̀ àwọn bàbá wa ń jọun tí a máa ń pè ní oṣù àwẹ̀ arúgbó. Abálẹ́nu àwọn bàbá ẹnu àwọn ìyá wọ́n ní oṣù àwẹ̀ arúgbó. Wọ́n lé àwẹ̀ márúgbó. Bó jẹ́ pé kò sí àkọọ́lẹ̀ tó fẹsẹ̀ nílẹ̀ pé arúgbó láwẹ̀. Ṣùgbọ́n ẹ̀ náà ti ń kú lẹ́nu wọn díẹ̀díẹ̀. Ìbújọ́ náà lọ́run rí àwọn àgbàlagbà látàrí ojú kòkòrò wọn sẹ́sìn. Àti fífẹ́ràn Ọlọ́run tí wọ́n fẹ́ràn Ọlọ́run tó bá ti bẹ̀rẹ̀ báwọn wọ́n bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ ni. Gbogbo Rajab látòmídé ni wọ́n fi gbàwẹ̀. Shaban tó tẹ̀lé ó tún fọná gbàwẹ̀. Ramadan tó yọ náà gbàwẹ̀ ó tún wá gbẹ mẹ́fà lé. A máa jẹ́ àwẹ̀ 96. Iná bàbá máa ń gbà táwọn ìyá. Gbogbo àwọn bàbá wa àwọn ìyá wa gbọ́njúmọ̀ wọn. Débi pé ká tó gbà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wọn lé wọn dà. Àwẹ̀ tí mo ti ń gbà láti kékeré. Máàmù kínní ní mọ́tálásí bá ti gbà nù máàmù kejì máàmù kẹta rè. Wọ́n sì fẹ́ràn Ọlọ́run ni.
osu rewade osu raja tan ba ma wa npe ni osu awe arugbo fe ko la fe pe lara re kini pataki osu yi mo la se ba osu yi lo bo la ba fe se laye odo lori bi are ba ti pe kale olona kodi kana la kun fi rasulillahi uswatun hasanatum liman kana yullah yawmal akhir wa dhakara allah kathira olona la kodi kana la kun fi rasulillahi olon be mbela mbe mbela kara na bi sholom uswatun hasan awon ari ko se daada liman kana yarju allah fa inna baqona olon wal yawmal akhir to ko do al kiyama wa dhakara allah kathira to na ti olon lo ko lo ko gba yuri anabi la ri ko se re anabi la mangu sallallahu alaihi wasallam unda ba ti banu la na bi se aya anabi a gbodo tele Anas ibn Malik ba hadis kan wa ti awon afa kan ni ole tuba dis ni won so pe won paro e manabi won lo le ni a ji so awon afa la dis lori hadis doyin o si se oju na fi wo oni bi osu raja ba ti wole oni an won so yi pe allahumma barik lana fi rajab wa sha'ban wa balighna ramadan aw kama sa imam ahmad ba hadis wa ire olon ibukun re ore re sipanu osu rajab ati lo sha'ban wa je ki ramadan ba walaye won abi ma won bibe to tun ma si pe anabi nika kun osu yi to si le ma won osu meji mi sha'ban ramadan la biri ti awon afa kan fi rajab se yi osu kokoro awon osu albarika ibere awon osu albarika tori die la gbodo ma se ba osu ilu akoko nda gbodo ma nko osu yi ojo kan nu osu oju orun so to toba kwa chapter 9 verse 36 so pe daraju yo nka o tun melodun won long yo lo ti sama ati le meji lani osu yi je kan ninu osu oju orun elekeji Rajab tun je osu kan ninu osu merin to je osu owo ninu suratu tauba ina aya 36 ina olonin be na osu ojo orun merin to je osu owo hadisi anama o tadan to wa la do abibikra atawo ibnu abbas ati ibnu umar ni a nabi salaye pe osu ojo orun to je osu owo merin ni to fi kin alupan leyin o wa ni meta nbe tele ra won o wa ninu e ni zulikada Dhulhijja, Muharram, olo kan takete Rajab mudan. Ere. Ninu da ma ni pe osu Rajab osu owo ni. Inu fi jo osu owo ni pe ogun jija jo o je wo nbe. Ara to fi jo owo ni e. Leyin na ba ba se Olorun ba nbe. Ilopo ilopo oni di are ba se Olorun ba nbe. Ta ba se rere nbe. Ilopo ilopo lada ta gba. Leyin na ohun tó ní oṣù kejì ọdún àwa mùsùlùmí olùsù kejì ọdún àwa mùsùlùmí lẹ́yìn náà oṣù rajab yìí òun náà ni ìtàn tó pọ̀ ju fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ yìí pé òun náà ni isra al miraj ìrìn àjò alẹ́ tó ṣe àti ìgbósọ́mà lọ inú oṣù rajab yìí náà ni àwọn afa sọ pé lọ́sẹ̀lẹ̀ kódà ń tọ́jọ́ pé ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n ọgbọ̀n ní kúrú kẹtàdínlọ́gbọ̀n ọdún 27 gbogbo eléyìí òun náà ti ń bẹ lára oṣù rajab yìí tó fi tí odò pàtàkì kódà kan àwọn àfẹ́sì nígbà tó fẹ́ kọ̀wé tiẹ̀ ó jẹ́ àmàkóso ilé àfin múra lẹ́ èdè àwẹ̀ ramadan ó pe ìwé ẹ̀ ní minale àán nẹ̀sẹ̀ ìdìlọ ramadan minale àán láti sin lọ láàmà múra lẹ̀ ramadan ìsìn láti gbọ́ bẹ̀rẹ̀ múra lẹ̀ dẹ̀rọ kí ni múra lẹ̀ ó kọ́ bẹ̀rẹ̀ lórí pé ìyípadà nú ẹ̀sìn inú òru wa tí ó dúró tẹ́lẹ̀ kájú ojú wa ni wa tí ó dúró kájú ojú látàsí pé lọ àdìkáàrù wa ìrántí ọlọ́ọ̀bá wa pẹ́pẹ́ ń burú dùhá káti bẹ̀rẹ̀ sí máa mútu níse yóò ti máa dá kọ́mọ̀dán tó dé àgàwà àfá àtàfẹ́sẹ̀ tẹ̀fẹ́sì tàfẹ́sẹ̀ wáàsí àsìkò sí láti máa ń bẹ̀rẹ̀ preparation for ramadan àti bẹ́ẹ̀ lọ torí ìdí oṣù rajab lòdì kò wá sí àwọn àdádálẹ̀ táwọn èèyàn fi síbẹ̀ ká jìnà sí inú tí ọ̀fẹ́sẹ̀ ti mẹ́bẹ̀ ní ká gbogbo ẹgbà wẹ̀ látòkè délẹ̀ àlègbà wẹ̀ ń bẹ̀ ní àlè gbogbo ẹgbà wẹ̀ àrákọ́ lẹ̀ tó dájú
inu pe sa ya nabi atawon ma leyin re tori ke gugu egba we suba won ojo ta bi gba we wa nugo su wo ojo monday ojo awe ni ojo thursday awe ni as the monday merin ari man ari thursday merin awe mejo nu be na ojo keta la ojo kele ojo kele dogun su ojo run 13 14 15 ojo awe ni ta ba wa fi kunra won at least gba re mo kala leyin na igba te bi baba ko do wi lewe ni nu fa to wa masura won ni siyam ayyamin min wa iftar ayyam minhu kagba we awon ojo kan be ka si jawon ojo kan be kan gugu egba we keni ga gbe ye gbo gba nbe rara ase eto ka gugu la be gba ase ju ni adase ju adase eto we to wole nbe aye wa pa lati gba we nbe aye wa pa lati tun lekun na se olore ka ko lalu kwani be lo ka wa so pe nafila kan mo man se ran ka ga ko ni salatu rogae amin be ojo akoko ni amin be friday akoko ni amin be thursday akoko ni ya tun ni awon mo se man ki ari akole to fese rin le to dangajia tori de uwe kajina si ta ko di ojo iswal miraj ko wa so dojo ayeye ta ma lele maju ta ma na fila buru yan si tori e gbogbo nta ba tira ko la to da won ni saju kajina si ele na ni ka ta ba to wa leti ka mi eju gbogbo nta ba fe se kari popa ila na na ba mu olohun ba ni ko la ramadan lo ti suma yi olohun mo sa di ko ba laye ko ba laye wa pelu alafia ara gbogbo nta bi balaske lowo le ko ara ko lo mo sa se fun olohun gbogbo tó ti dánú àlámàrí wọn ló máa ti kọ́ bàjẹ́ gbogbo tó ń ra wọ́rọ̀sẹ̀ lórí lọ́dọ̀ ọlọ́run lọ́mọ sábà ní ṣe àtọrùn gbogbo àgbáyé ọmọ ẹ̀dẹ́ àpá táàrí ọlọ́run bá bá ní fi ìfọ̀kànbalẹ̀ sórí ilé ayé ìrọ̀rùn ọ̀nà àjàmú ọ̀nà ààbò mọ́ sábà ní ṣe ọlọ́run àwa ń bẹ̀rẹ̀ ọlọ́run fún nàìjíríà wa ìyọkọ́ bẹ̀rẹ̀ ìjọba deki won le wa ko na debi tototo ye awon tan to wa fe gba na ti o da ji ni ko yan fun wa iro olohun ibo to nbo yi ma se ni ibo ta ma para wa ma se ni ibo ti o da wa ro ti ko lo ni rowo rose ato wa da ju laarin won na ni ko yan fun wa nbe olohun se se be fun olohun ba ba ni ko la gbo da wa le ni ko kan won ma je ko dojuru sese ni ko kan won ma je ko dojuru nbe nu ati nwa o ma se ko lo ni fun wa a jan wa ala fe abani salabia fun wa a jan wa do ni plan ni pe won ga a jan wa ya o jan wa ko ko re ya re ma se ban si won a jan wa ma se so mo re fun wa gbo da ati mo je ko ni albarka gbo ma jan wa su ku jan sa si yori a jan ko se won a jan ka won a jan ke o ji kan sa si yori olohun ba ni ko la o la su lo do ma se se be fun olohun buta nbe lo do ma se so ro bana ati na bi duniya sanata wa fi la ro ta sanata na da bana الله أكبر.